kiriye lo ba wa ilu to ni ru e ko mu jade wa oba lade ti o pe meji ohun gan lo lori oba iku baba yeye lo ba wa ilu to ni ru e ko mu jade wa oba lade ti o pe meji ohun gan lo lori oba nisoki adupe ni odo olohun papa julo fun igbesi aye baba wa iku baba yeye alaafin le yoba alaafin gbogbo agbaye owon ninu oba bolo nse se igbesi aye baba ku baba yeye yi iyanu ati surprise in lo je fe niyan eyan ma announce leyan igbesi me bus stop marun in le dawrin laye igbesi marun in le dawrin laye leyan fun mama yi pe surprise loro ku baba yeye ko jo eni kankan ninu gbogbo oba le yoba agbo ninu eko awon agbalagba won ni gba to lohun to da yi atorun tan o wa da awon eranko orisi marun kan e ba eniyan gbaye eyan eranko marun ye wa lo aye ire eniyan wa lo aye eniyan ni kilo hun lo se olohun ni mo fe ko lo gbadun alaji sayid osupa olohun ni ire eniyan lo lu odun meedogun ko sari pada wa eniyan ni bo lohun o se lodun meedogun olohun lo ni problem lo gbadun ni oloda wo ngbo ire obuko wa lo aye obuko lodun me lo lohun o lo olohun ni ire obuko lo lu ogbon odun oni kilo won o fi se olohun ni se odoko le se omo le aboki ni te ku a obuko leyun ti poju e bo ndin ku sodun mewa olohun farama iwo omo lu wa lo aye odun me lo lohun o lo mo lu lo lu ogbon odun malu ni kilo won e se olohun ni wahala lo fi gbogbo igbesi aye e se iwo lo ba won pon mi nkaga iwo lo ba won roko oku to mo gba oku njo won ba fe sayeye re won o to dunbu wara aya re won oni jo ma re o gbadun e won o to ma fi se miliki odun melu olohun olohun logbon odun o leyun ti poju bo ndinku olohun la fun olodun mewa ire obo wa lo aye odun melu lo won o lo oni lo lu ogbon odun oni kilo won e se omo damu ni won ti omo ni rin ni si ological garden idamu re ni omo dun mo niyan odun melu ologbon odun oloti poju olohun ni modun mewa olohun faram e to kan oya iwa aja wa lo aye aja ni kilo hun lo se olohun lo lo aye iwo na lo damu ni iru damu wo iwo lo so eniyan losan iwo lo so lale iwo lo so wo loru eran ko egbe re iwo lo wo nu gbo lo wo jade fe niyan odun melu olohun olohun logbon odun oloti poju fun lodun mewa oye ma lo aye eniyan ba ni kabiyesi olohun there is a question olohun ni kini beere re odun to re lori gbogbo awon eyan yi ta ni olu olohun ni pe fe ni kankan oni gberu mi olohun won diru olohun lo da ma lo ama gbogbo adawo igbesi aye won iwo na oru o odun meedogun akoko te da ba lo laye igbesi aye eyan ni o fi gbe igbadun ni epo won okan won je won lu okan won obi re ogbodo ma wa so odun fun ti won ba fe gbariwo ladugo to ba ti pari odun meedogun o bere igbesi aye obuko ko seni ti oni ile abo kódà bọ́jà wòlí yọ ọ̀ranjú tọ́ba rọmọ tọ́da tọ́ba ti wá kú ní gbèsè ayé òbúkọ bẹ̀rẹ̀ gbèsè ayé màálù ìgbèsè ayé màálù yẹn gbogbo ṣẹ́ tó bá ṣe kó nǹkan tó jẹ́ ńbẹ̀ yọ ọ̀rantí ọmọ yọ ọ̀rantí ìyàwó yọ ọ̀rantí ẹbí ìgbèsè ayé màálù nù tọ́ba ti wá wọ ẹjọ́ fọ tí yóò ti bímọ ìgbèsè ayé kọ́ mọ bọ́mọ ṣeré lọ́wà yọ ọmọ kúnlẹ̀ ọmọ ọmọ gùn lẹ́sìn ọmọ ọmọ pé dádì dádì òun ọmọ pé mi ni ọmọ mi ìgbèsè ayé ọ̀bọ̀nù ètò ẹ̀dá ó lò kányas from the age of 60 ẹ̀dá ti gòkè kó fìrì lókù ẹ̀dá wà bẹ̀rẹ̀ ìgbèsè ayé ajá ajá ni wọ́n so mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà lé ẹ̀ gbogbo ẹni tí bá ń lọ tí bá ń bọ̀ ajá ni ọmọ gbó ni wọ́n fi mọ̀ pé yàn àlejòdé àgbàlagbà ọmọ wa pé ẹ̀ǹlẹ́ o ẹ kú ẹ̀ǹlẹ́ ẹ rè wá ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin ọmọ yìí ẹnìkan mọ̀ ń bèèrè yín àgbàdenu ikú bàbá yeye wa ti wá wọ 70 èwo lẹ wá fẹ́ tó mọ́nu gbogbo ìgbésí ayé ti ń bẹ́lẹ̀ ìgbésí ayé 15 years nìkú bàbá yeye ń lò dì sìn ìgbésí ayé gbogbo ayé ní ọmọ kẹ ọ lójú kẹ ọ nímú bẹ́ẹ̀ ọba jẹ́ bẹ́ẹ̀ at the age of 17 èyàn á yin double barrel lè mímọ̀ èmi ọmọ pé triple barrel tó ń bẹ ikú bàbá yeye yìnbọn at the age of 70 ó sì yọ ìbẹ́ta eléyìí tó lóore ìbọn olójú mẹ́ta ọ̀rẹ́ mi olóbojò níjọ́ tí ń yìnbọn sórí mẹ́ta yìí ló fi mọ̀ pé pankó bí ikú bàbá yeye nítorí náà ní parí àdúrà mi fún bàbá wa ikú bàbá yeye ọ̀kan nínú àwọn ọba ó ṣe dáadáa fún lukman bùnà áàdì
okan da won anabi olohun ni won wa ni ori ire re o kale yo kale ki lo fe oni jemi ohun ogun jemi ohun ogun ju emi gbogbo awon babo ohun lo won lo da temi re oba gun lo wa eyi akala nijo oba ti gbe eyi akala nu gbo bayi 70 years la kala ko ka o lo laye bakala yen ba ti fe ku bisi junu to pe kan mo eyi akala mi wa oba yi wa lu eyi akala dori marun 70 dori marun woli kan soro kan joni mo da pada mo ni ki soro ta muslimi olomo teyan ba bi age of 70 yin o le jere e mo ni lodo ti e lodo ti e alquran yo so be fa wa eni o bi mo logun odun le ma jere e eni o bi mo logun odun le jere e won wa sadua fun la bayi ba bere si ni lu aye o fi wa lo 70 lona marun to ba si ti pe 70 years la won akala yo ba ku akala to wa kan yo wa ku boro 70 years pe ko tun ku oba yi bo se wa pe to laye ni to yinbon to ba sun mo bi bayi omo to deni o toju gbogbo omo re dagba laye ati ko faro wadia alwa tamalu akhna alaya ladi akhna ala lubadin akhna alaya ladi akhna ala lubadi eye to kan ni jona lo ni npe ni lubadi baba ku baba yeye eni sa eni ti eni gbo e pe lori ola eni sanu ola ola oni sa meyin na lara la barika alquran ni pari alhaji abdul alhaji muhammad sahin do supa ma bo lodo mi nbi ma bo ni alhaji sahin gbogbo aye mo yi pe osupa atake o gberu 5 and 6 ni won osupa nijo to gbadde omo adam omo pe yo dun to baun iwo ti gbadde lo o ti jigbe lo finally fura olodun lo si olobo orin iku baba yeye wa gbowole e lori oni ko ni baje fun bi mo se wa da ni wa ka nijo to gbadde olodun da ku gbadwa re osupa mo fa ese ni bi to de bare ni to fe fa ese so won do kada to sarika so